Mo tún ti dé lórí ètò wa, ètò yín Àtúnṣe Yorùbá. Orúkọ mi náà ni mo ṣì ń jẹ́ o, Yétúndé Olúwábùnmi Kẹ́hìndé Àìná. Èmi ọmọ Ìjìrẹ́ ará Ìṣokùn, ọmọ wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ọmọ ọ̀pẹ̀rù àkẹ̀sán baálẹ̀ ọjà, èmi lọmọ òdè láfọ̀ṣẹ. Mò ń bọ̀ ná. Ẹ káàbọ̀. Kí ni mo mú wá fún wa lénìí? Ohun tí mo mú wá fún wa lénìí ni ìbínú. Àìsàn burúkú gbáà ni ìbínú jẹ́. Kódà kò dára rárá, bẹ́ẹ̀ ni kò sì sunwọ̀n láwùjọ. Apànìyàn tó yára pani tó ìbínú kò sí. Ìbínú máa ń ránni níṣẹ́ tí a kò fẹ́ jẹ́, ó sì máa ń ránni lọ síbi tí a ò fẹ́ lọ. Ìbínú máa ń ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Ìbínú dàbí ilé tí a fi tọ́mọ tó jẹ́ wípé ìrì ló máa wó. Ọ̀pọ̀ ló ti di èrò ẹ̀wọ̀n nítorí inú bíbí. Ìbínú máa ń fa wàhálà síni lọ́rùn lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀ ìgbéyàwó ló ti dàrú nítorí ìbínú. Ìbínú ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin wa di lémoṣú. Bẹ́ẹ̀ ni ìbínú ti sọ àwọn ọkùnrin wa di àpọ́n. Ìbínú kì í jẹ́ ká gbayì láwùjọ. Ọ̀pọ̀ ti fi ìbínú fiṣẹ́ sílẹ̀ lójijì. Ìbínú ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn di atọrọjẹ. Ẹni tó ti ní, ìbínú sọ di aláìní. Ẹni tó ti ń fúnni, ìbínú sọ di ẹni tó ń tọrọ jẹ. Ẹ jẹ́ kí gbogbo àwa oníbínú, onínú fùfù, ẹ jẹ́ ká ronú ara wa dáadáa. Ká má bàa fi ìbínú ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó dára jẹ́. Ká má bàa fi ìbínú lé olóore jìnnà sí wa. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé bí ọ̀pọ̀ ènìyàn ṣe pọ̀ tó lórí ilẹ̀, tí ìdọ̀tí pọ̀ tó lórí ilẹ̀, omi tó mọ́ gaara ló ń sun jáde fún wa. Ẹ jẹ́ ká rántí wípé ìbínú kì í fa olóore mọ́ra. Sùúrù kì í pọ̀ jù. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ ká máa ní sùúrù ká bàa lè tètè jèrè nǹkan rere tí a fẹ́. Ẹ jẹ́ ká rántí wípé ìbínú ò dáa rárá. Ìbínú ò sunwọ̀n láwùjọ. Ẹ ṣé, mo tún ti ń lọ ná. A tún máa pàdé lọ́jọ́ mìíràn, ọjọ́ rere. Kí n wá tó máa lọ, ẹ̀yin olólùfẹ́ mi lórí ètò Àtúnṣe Yorùbá, a nílò ìrànlọ́wọ́ kétò yìí kó ba lè máa tẹ̀síwájú sí i. Yálà owó tàbí ẹ̀bùn, ó máa jẹ́ kí ètò yìí kó tún máa tẹ̀síwájú lọ. Bí tẹ̀síwájú bá wá ṣe ń bá ètò yìí, ilé ẹnì kọ̀ọ̀kan yín náà kò ní parun. Tẹ́ bá wá ṣetán àti ràn wá lọ́wọ́, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08030470016. Ẹ ṣé, mo dúpẹ́. Èmi ọmọ yín náà ni Yétúndé Olúwábùnmi Kẹ́hìndé Àìná. Èmi ọmọ wámòjò tí kò jí lẹ́gbẹ́, ọmọ adélé tejiteji. Ó dàbọ̀.